ye ile mo la ro kutukutu wo ogan ore han se pade han gbo agba ilu han gbo akowe ofin han gbo kana ijoko adejo ju won amu jesu de sagbe o lo fi pilati libe o pilati birene ni woji olulu ju are se jesu daun fu ni un ni o wi e oga ore han wi un pipo pipo fu debi fi jesu se pilati re birene ni o ko wa choru re numi o ko gbo ebi pipo ye ya wa dafe han ama jesu ko to sorun ro so bo pilati titi lodun ire koja kan jan pilati e da ase won ye ogo ni han yo birene han lasiko ye ni han onikan e ji barabasi so wa lile won gbo arolu kan gbo tori apaniyan kukuli re ye awarolu e libe o ogun oni han lo lile pilati sake brene ni ko da onikan ko lile won fan ye be ti se wu e ye ni han pilati daun so brene ni o wi chin da oluluju afire le ito o ti mo daju daju ni owu jije ni se se ogan ore han yohun da jesu fun un e ama ogan ore han wa pe ti fogo ni han ni ka we se pilati ko da barabasi fan se pilati re gbayin so bere na ogun oni han ni ke wa o chin che fo ni eye pe ni oluluju ole san po digbe kunkun sa ni kan mo igi dabu pilati re bere na ni eburu ye si o sele sare digbe gule ni kan mo igi dabu ye pilati wa o ko san ledo won o da barabasi fun leyin be o o wi sa pa jesu logbon so ni kake kan mo igi dabu soja an fa o lo lapata odi olori ipinle o sase pe ipagun soja yebo an po wa sa mu e wu pipa kan wo fu sa re un ado e gugu kan sa mu de fu akan kinkin sa ni a foju mi le fe oluluju won agbe opa idare sa da u le riwo e atuto bowu are kale liwaju e sa teri ba fu ye afu fu sele ri merita abo e o pipa ko lare sagbe e we an wo fu leyin be o afaufu da sikake kan mo igi dabu ya wa loko o ari simon oni lu siren ye bo ti loko le wa e oji ba alessandre gbo rufu si gbo ki soja an mu ngbo ipagbo ni ko agba egidabu jesu ru afa jesu lo lidikan a pe ibe li goligota alaye eni ji idi kokoro gbako e ya to agbe oti ya mu miraro fi jesu ni ko mu soko ko mu libe o akan mo igi dabu o si soja an dibo fun pin ewe an tori ka mo iwa ti kunukun